Ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Ọláìdé Ọ̀kẹ́. Wọ́n máa kọ́ yín ní èdè Yorùbá. Ẹ káàbọ̀, ẹ sì máa bá mi kálọ. Ní òní, a máa ṣe àyẹ̀wò ìró àti ẹ̀yà ara. Ṣùgbọ́n kí a tó lọ sí ohun tí a ń pè ní ìró tàbí ẹ̀yà ara, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ nípa ohun tí a ń pè ní èdè. Kí ni èdè? Èdè jẹ́ ọ̀nà kan gbòógì tí a fi ń bára ẹni sọ̀rọ̀. Ó túmọ̀ sí pé tí kò bá sí èdè rárá, kò sí bí a ṣe lè bá ẹni sọ̀rọ̀. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì bíi Noam Chomsky, bàbá wa Bámgbóṣé àti àwọn onímọ̀ tí ó ga jù ní èdè, wọ́n jẹ́ kó yé wa wípé ènìyàn nìkan ṣoṣo ni ó máa ń sọ̀rọ̀. Ẹranko kò kì í sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tí wọ́n gbà bára ẹni sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ti lè sọ ṣáájú, ẹ̀yà ara àti ìró ó jẹ́ ohun tí a kó jọpọ̀ láti fọ èdè jáde. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Kí ni wá ní ìró àti ẹ̀yà ara? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìró. Àṣìṣe tàbí àṣìwí tí ọ̀pọ̀ ènìyàn máa ń sọ wípé ìró ó jẹ́ bí a, b, d, e, f, g, b tí a máa ń sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, èyí kò rí bẹ́ẹ̀ rárá. Kí ni à ń pè ní ìró gangan? Tí ẹ bá rí mo ṣe dúró yìí, mo ń sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi ni à ń pè ní kíni? Ni à ń pè ní ìró. Kí wá ni a lè pè ní ìró? Ìró jẹ́ oríṣi ohùn, ẹ jẹ́ kí ó yé wa dáadáa, oríṣi ohùn tí ó ń ti ẹnu wa jáde. Nígbà yòówù tí a bá ṣe ẹnu wa bákan tàbí tí a bá ṣe ẹnu wa bá mìíràn. Nígbà tí a bá ń sọ̀rọ̀, ohun tí ó ń jáde lẹ́nu wa, ó ní à ń ṣe kíni? Ni à ń pè ní ìró. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìró, a ní láti tẹ́tí wa sílẹ̀, a sì láti lo àwọn nǹkan kan nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìró. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìró, àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan wọ́n ní ipá àti ìpín tí wọ́n ń pín nígbà tí a bá ń pè ìró jáde. A ní bí kíni? A ní bí ahọ́n, a ní ètè, a ní èrìgì. Gbogbo wọn pátápátá ni wọ́n máa ń ṣe kíni? Ni wọ́n máa ń kóra wọn jọpọ̀ láti ṣe kíni? Láti fọ ìró jáde. Ìró kò lè jáde láìsí ẹ̀yà ara. Mo sì fẹ́ jẹ́ kí èyí kí ó yé yín pé nígbà tí a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀yà ara kan kò lè sọ fún orí pé báwo ni títì rẹ̀. Bí àwọn kò ṣe lè sọ fún ẹyin pé kí ó máa lọ. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ yìí. Nígbà tí ẹ bá rí ènìyàn tí ó bá ń sọ̀rọ̀ bákan, tó bá ń sọ a ó kọ́kọ́ lọ wò pé kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yà ara náà. Ó lè jẹ́ wípé ahọ́n ó ti gé sọnù. Ẹni tí ahọ́n rẹ̀ bá lọ kò lè pe ìró jáde bí ó ti tọ́ àbí ó ti yẹ. Èyí jẹ́ kó yà wípé ẹ̀yà ara ṣe kókó, wọ́n ṣe pàtàkì. Ẹ̀yà ara sì máa ń ṣiṣẹ́ papọ̀ láti ṣe kíni? Láti gbé ìró jáde kí ó lè bá dúró dáradára. Ẹ máa bá mi ká lọ. A ó wá lọ wo àwọn ẹ̀yà ara tí ó wúlò fún kíni? Fún ìró nígbà tí a bá ń fọ èdè jáde. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, ìró kò lè ṣe é pè jáde láìsí àwọn ẹ̀yà ara ìfọ̀. Ẹ jẹ́ kí èkó yé wa wípé gbogbo ẹ̀yà ara tí a ní kọ́ ni ó ṣe kókó, kọ́ ni ó ṣe pàtàkì nígbà tí a bá ń pe ìró jáde. Àwọn ẹ̀yà ara ìfọ̀ yìí ó jẹ́ àwọn ẹ̀yà ara tí à ń lò láti kíni? Láti fi gbé ohùn jáde, láti fi so ohùn jáde kí àwọn ẹlòmíràn kí ó lè bá gbọ́ tàbí kí ó lè bá yé wọn. Wọ́n sì máa ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ra wọn bí mo ti sọ tẹ́lẹ̀ láti kíni? Láti lè mú ìró tí ó jáde wá, ìró tí ó dára tí ó sì tún gbọ́ létí jáde wá. Àwọn ẹ̀yà ara tí a máa ń lò nígbà tí a bá ń gbé ohùn jáde. Èkíní, ká imú. Ó wà níbi imú wa. Tí a bá ń ro àwọn ìró mìíràn nígbà mìíràn tàbí tí a bá ń sọ, a máa rí pé à ń sọ̀rọ̀ àwọn nǹkan tí ó rán mú. Àwọn bíi àti tí a bá ń pé kí a wo bí a ṣe pè dáadáa, imú ni a fi pe irú bẹ́ẹ̀. Ẹ̀yà ara yìí ó ṣe kókó. Èkejì ni à ń pè ní èrìgì. A tún máa ń lo èrìgì láti ṣe kíni? Láti fi gbé ẹ̀yà ara ìfọ̀ jáde. Àwa ní àjà ẹnu. Àjà ẹnu méjì ni a ní. A ní àjà ẹnu èyí tí ó le. Tí a bá wo bíbí, a ó rí pé àjà ẹnu yìí ó le. Tí a bá tún tẹ̀síwájú, ìpele méjì ni àjà ẹnu kejì ni èyí tí ó rọ̀. Méjèèjì ni ó ṣe kókó.
ni ó sì ṣe pàtàkì nígbà tí a bá ń ṣe kíni nígbà tí a bá ń pe ìró jáde. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú. Ẹyin tí a rí yìí ó ṣe kókó ó sì ṣe pàtàkì nígbà tí a bá ń pe ìró jáde. Ẹyin òkè àti ìsàlẹ̀ wọ́n máa ń wá papọ̀ nígbà tí a bá ń pe ìró. A sì tún ní òmíràn, a ní àfàsé. Àfàsé. Kí ni àfàsé? Tí a bá wo ọ̀nà fún wa, a rí ohun tí ó dúró báyìí tí ó sì ń rọ̀. Àfàsé yìí ṣe kókó ó sì ṣe pàtàkì. Òun ni ó máa jẹ́ kí a mọ ìró tí a bá ń pè jáde bóyá láti ká imú ni tàbí ká kíni tàbí ká ẹnu. Àfàsé yìí lè lọ sókè tàbí kí ó lọ sílẹ̀. Nígbà tí àfàsé tí ó bá lọ sí òkè, á dí ìwò tàbí ọ̀nà tí ó lọ sí kíni tí ó lọ sí ká imú. Ìró yóò sì jáde láti ẹnu. Ṣùgbọ́n nígbà tí àfàsé bá wá sílẹ̀, á dí ká imú, á dí ká ẹnu. Àyè yóò sì wà fún ìró láti ṣe kíni láti gba ẹnu jáde. A ní ètè òkè àti ìsàlẹ̀. Wọ́n ṣe kókó. Àpẹẹrẹ yìí ni bí b, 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 a, b, b. A rí pé b yìí ètè méjèèjì ni ó papọ̀ láti fi ṣe tí a fi ṣẹ̀dá ìró náà. A sì tún ní ìgànná ọ̀fun. Ìgànná ọ̀fun. A ní iwájú ahọ́n. Ahọ́n. A ní àárín ahọ́n. A sì ní kíni? A ní ẹ̀yìn ahọ́n. A ní òlélé. A ní tọ́nà. Nígbà tí a bá ń sọ̀rọ̀ tọ́nà yìí, tọ́nà ó jẹ́ ilé ohùn. Kí ni mo pè é? Tọ́nà jẹ́ kíni? Ó jẹ́ ilé ohùn. Ó jẹ́ ibi tí ohùn tí ó ti máa ń jáde wá. Ibẹ̀ ni ohùn gbé. Ṣùgbọ́n ní tọ́nà yìí, a ní ohun tí à ń pè ní àlàfo tọ́nà. Àlàfo tọ́nà yìí, ó ní ó máa ń sọ kíni? Ní ó máa ń sọ ipò tí àfàsé wà. Bóyá èyí tí ó ń gbọ̀n rìrì ni tàbí èyí tó dúró jẹ́. Àlàfo tí ó wà láàrin tọ́nà yìí ló jẹ́ kí a mọ̀ bí ìró bí ó ṣe rí. Bí ìró bí ó ṣe rọrùn sí nígbà tí a bá ń sọ. A sì tún ṣe kíni? A ní ẹ̀yìn ahọ́n bí mo ti sọ tẹ́lẹ̀. A ní ká ọ̀fun. A sì ní gògóńgò. Èyí tí ó ṣe kíni? Èyí tí ó jẹ́ ilé tí àlàfo tọ́nà tí ó ń gbé. Tàbí gògóńgò ni ohun tí a rí tí ó wà níta yìí. Ìgbọ́n nínú gògóńgò yìí ni a ti ní tọ́nà nígbà tí àlàfo tọ́nà sì wà nínú kíni? Tí ó wà nínú tọ́nà. Ó tún kù ẹ̀yà ara kan èyí tí ó wà nínú tí ó máa ṣe àlàyé rẹ̀ nínú ìkẹ́kọ̀ọ́ wa tí ó ń bọ̀ lọ́nà.